Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn ọ̀nà ìdábọ̀ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dàníyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó. Ẹ̀rẹ̀ tí mo bára sọ ní òní ni ewé àbámọ̀dá. Ewé àbámọ̀dá tẹ́ níwájú mi, a máa ń lò fún ẹni tí ó bá ní nǹkan kì í jẹ́ lára wọn. Àwọn bàbá wọn sọ pé ibi tí àbámọ̀dá bá ṣubú sí ibẹ̀ náà ló ti ń dìde. Ó hardly kí àbámọ̀dá kó tó kú kó tó parun. Kódà ewé ẹyọ kan yìí tẹ́ bá já tẹ́ bá fi sáàrin ìwé nígbà máa fi pé bí ọ̀sẹ̀ kan ẹ rí i pé ó tún ti máa wù. Kódà kẹ́ fi okùn so kẹ́ gbé kọ́ ó máa wù. Ewé tó ní àmì gidi ni tí àmì Ọlọ́run sì pọ̀ lára ẹ̀. Ọ̀nà bá a bá wá ṣe wá lò sí òní ó yàtọ̀. Ẹ rí i pé mo ṣàlàyé pé kí ní ọ̀mùdọ̀ rẹ̀ tá a bá fi ẹyọ atare kan sí tá a jẹ́ tàbí téèyàn gbé mi bẹ́ẹ̀. Mo ló máa ń ṣiṣẹ́ tán bá rán àrá sí yàn tí ò fi ní rán yàn àbí kó padà sọ́dọ̀ ẹni tó rán àrá. Èmi ò wá lọ síbẹ̀ ńlé ní. Èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa ni tí àwọn spiritual tip tí ò bá ṣiṣẹ́ lára èèyàn, ewé nìkan ni ẹ jẹ́ ká wá ẹyọ kan, ẹ jẹ́ ká fọ́nù kó mọ́ dáadáa. Tá a ti fọ́nù, ẹ wá jẹ́ kí a jẹ́, àmọ́ àwa jẹ́ bẹ̀ fún ọjọ́ 7 ní agbára Ọlọ́run. Ohun tó ń ṣe okùnfà bóyá ọwọ́ ni o, bóyá èpè ni o, bóyá ègún ni o, tí ò jẹ́ kí nǹkan kan ṣiṣẹ́ lára ẹ̀, tó bá ti jẹ́ gbogbo ibi tí ó yẹ kí nǹkan ti mọ ṣiṣẹ́ lára ẹ̀ ní ó ti mọ dìde ní mọ ṣiṣẹ́. Ẹ̀rí ewé nìkan náà ni ọ̀nà mo ní sáré mú wá fún wa ní òní. Kò jù bẹ́ẹ̀ lọ, ewé àbámọ̀dá. Ọjọ́ kẹrin kan ti ẹ̀ pè mí ó ní ṣé òun lè fi ewé jí òkú dìde, ṣé mo mọ̀ ọ́? Mo ní tí n bá wá mọ ìyá tèmi náà ó sì wà láyé dìsìn, bàbá mi gbọ́ wà láyé dìsìn, abẹ́ ìgbọ́rọ̀ mo fẹ́ fi ewé àbámọ̀dá jí òkú dìde. Wọ́n wá mírèkù àbí nítorí pé wọ́n pè ní restoration leaf, ó nídìí tán fi pè bẹ́ẹ̀. Ní dààmú lágbára Ọlọ́run. Ẹ̀rí mi náà lọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutio láti gbé ìtayín mọ̀ sí oúnjẹ. Èyí tí a bára sọ ní èní tó bá wà ní nǹkan tẹ́ ń wá tẹ́lẹ̀ ti rí, ẹ gbìyànjú ní ẹ bá like fídíò wa o. Bẹ́ẹ̀ ṣe wọ́n like fídíò yìí, àbúrò ní like yín o. Bẹ́ẹ̀ ṣe kọ́mẹ́ǹtì, àdánù òsì, àdánwò kádánwò ní kọ́mẹ́ǹtì inú ayé yín. Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn ọ̀nà ìdábọ̀ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dàníyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrò ni wọ́n nínú ìsìnkú. Láfi ń ṣe tiwa, ewé jẹ́ òbẹ̀, èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé.